La vie, on n'est pas trop fou. Bon, il y a même moi. Comment tu vas, il est pareil, il est fou. Bon, il n'est pas trop. On doit se garder. Bon, non, même moi, la vie, on est mieux. On ne peut pas voir qu'il y a une maille qui vit dans le fou. On ne peut pas voir un coup. Toi, si le papa, je vais se garder. Et bien, appréciez-vous. Thank you for appreciating us. We appreciate you as well. I want that you are from a short promotion. Let me just appreciate a short promotion. If you love it, together share it. God bless you all. Thank you, everybody. I really appreciate your patience. And my God will reward all of you in the mighty name of Jesus. With good health, blessing, riches, may the Lord Jehovah reward you all. Let me give that to you. It's a promotion. He's a nice man to our family in London. He's a good man. I'm very humble. And may the Lord Jehovah be with you. He will elevate your company. But for the one day, I don't know what my one will be. No, I don't know your mom. Are you a new job? Was I until my son in London? I think till Barita, how about this? Are you a one in here, Mama? I do it here. It was your mama, so you can give your mama alone. So we really appreciate it. And by the grace of God, we are seeing Daddy. I'm at home here. You know, it's over here. I'm a surprise to support your company, to support everything you are doing. God bless you. Emma, I'm not going to me. Yes, I'm a boy. Emma, I'm not going to me. Emma, I'm not going to me. Pẹ̀lú lórúkọ Jésù. Ẹ̀ṣọ́ ó yá ináwó fún wa. Ó dáa kéèyàn máa nígbàgbọ́ nínú ìránṣẹ́ Ọlọ́run. Bàbá kan ó ti pẹ́ tí wọ́n ti ní kí bàbá yìí ó gba Jésù. Bàbá ò gbà eégún ìsáánì. Bàbá ọmọ ní ìgbàgbọ́ òní kó wọ́n má ṣe òrò olé. Ó wá tó àsìkò kan, eégún kan, ó jáde ládùúgbò wa ń dò ní. Èjìrẹ́ ẹ káàmọ̀. Èjìrẹ́. Adékódù. Adékódù Twins. Ẹ máa bọ̀ lẹ́rọ̀. Ẹ máa bọ̀ lórí stage straight. Wọ́n ní àwọn òtún bẹ́ẹ̀ láti wọ́n dèbè àjọ̀dún màmá. Wọ́n ti wà ní ódọ̀bù fún wákàtí márùn-ún gbáko. Wọ́n ní wọn bí àwọn dáṣẹ́ táwọn mọ́jẹ́ ọ̀dọ̀ màmá olúborí. Wọ́n ní báyìí fáyábà ìlúwẹ́kù. Wọ́n ní torí ìgbà tí màmá ò ṣàjọ nínú màmá tí ń ṣàfihàn sáwọn lórí fóònù. Kákó aláàtì ni o. Ìwọ̀n jẹ́ aláàtì. Kìí ṣe kọ́lé lásán. Ẹ bá ń sọ fún wọn tí wọ́n máa bọ̀ lórí stage straight. Ìjìrẹ́ Kẹ́mi ló sọ fún mi ní ẹ̀ẹ̀kan nínú kọ̀rọ̀ ní àdúgbẹ́ àwọn abẹ́ ọ̀hún tá a dúpẹ́ sàn. Ó ní àwọn sápò níbi tí àwọn ti ń ṣeré ni pé àwọn òdòpọ̀ mọ́tòdó olúborí sẹ́yìn. Ẹ máa ń bọ̀ lórí stage lẹ́yìn ẹ̀sìn. Bẹ́ẹ̀ sọ́nù stage. Mẹ́nu ẹ bá fẹ́ jókòó. Ẹ lè rẹ́ ìsìnkú ẹ bá jókòó. Àfi bẹ́ẹ̀ bá kú. Ẹ máa ń bọ̀ lórí stage straight. Wọ́n láwọn òtó bẹ́ẹ̀ torí pé abiyamọ tòótọ́ nìyá olúborí. Abiyamọ àbọ̀dá kọ̀ ọ̀rọ̀ gan. Pé ìyá àpẹtì tòótọ́ tó dájú ni olójúmọ̀ olúborí. Wípé màmá àbílà kìí ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn tala àwọn tí àwọn ò sọ pé. Àwọn òbílà bẹ́bí. Ladies and gentlemen, please celebrate my wonderful brothers Taye and Kehinde. Ẹ dábẹ́ pàtẹ́wọ́ fún àwọn adékòdù Twins. Ẹnu àgbọ̀ yìí kéré fẹ́rẹ́fẹ́. Ẹ fún wọn ní àtẹ́wọ́. Ẹ máa bọ̀ báyìí. Ọ̀kan ní ìgbà tí ẹ̀jẹ̀ lọ wọlé tàn mí. Ẹ kàn ẹ gbọ́dọ̀ ẹ tó jókòó. Ojú ni pókí ìrìn tì ẹ̀dẹ̀. Báyìí fáyà báyìí mú ẹ̀dẹ̀. Kúbi kí n bá ọ rẹ lẹ́kìkí kí n padà lẹ́yìn ẹ. Ìgbà olódùmarè
wọ́n pẹ́ tráfíkì pọ̀ ó fi kọlu. Wọ́n kódà kó jẹ́ màmá olúborí àti bàbá Israel olúborí lọ́wọ́ àjòkó àwọn ọkùnrin tí a yóò sì ní tìtìtì orí rè é orí dé àwọn eléyìí all right wọ́n sì máa kọrin bí àjà ó dọ̀bùrù bí ọ́rìn wọ́n máa kọrin bí àjà nù káwọn akọrin kí wọ́n má lù sí ra láàrin wákàtí mẹ́ta èèyàn ó sì máa jó èjì rẹ̀ aláìsọkù ẹ̀dùn agbórí igi réferéfe wọ́n ní ta ni yóò pe àwọn. Rajani. Mami, one night, yo. What do you have? Sister Kate, Loli. Sister Kate. Brakeni. Hello. Mm-hmm. Hey, sir. One hand. Move my head. Brakeni. That is. Sister Kate. Ono yani o lo to. Ono yani one hand. I get my head to you. Oti ya, ladies and gentlemen.
Thank you.
I'm not afraid to die.
Yeah.
Yeah.
the president wa Yeah.
Olibori, check out my little way. I'll be I'm not going to be able to do it.